àbọ̀rú àbọ̀yè Ifá pé ire fún ẹni tó dá Ifá Ìwòrì Méjì. Ifá ní kẹ́ni tó dá fà yìí, Ifá ní kó rúbọ kó lè ṣe àṣeyọrí. Ifá ní kó má gbẹ́kẹ̀lé èèyàn, pé kó rúbọ kó máa lọ bọ ẹgbẹ́ ọ̀run ẹ̀, pé àwọn ẹgbẹ́ ọ̀run ẹ̀ ni wọ́n lè dójútì àti Olódùmarè àti Ifá. Ẹ̀rọ́nà tí Ifá gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀, ẹyẹ kékeré abohùngórógó adúbá fún ẹ lóde àbẹ̀dó lọ́jọ́ tí wọ́n ń so gbogbo tí kan ò yọrí. Wọ́n ní kọ́kàrà ńlẹ̀ ẹbọ ni kán wá ṣe àwọn ará òde àbẹ̀dó. Wọ́n ní wọ́n ti nǹkan kátá ọ̀rọ̀ wọn ò lójútùú. Wọ́n bá pe àwọn ìlú kan pé kí wọ́n ràn lọ́wọ́, wọn ò lè ràn wọ́n lọ́wọ́. Tí àwọn ẹ̀kọ́ bá ló máa ṣe nǹkan fún wọn, irọ́ ló ń pa fún wọn. Wọ́n wá lọ rí méjì kẹta náà gbogbo aláwo lọ. Ìgbà tó máa dá fá Ìwòrì Méjì ni wọ́n dá. Wọ́n ní kán rúbọ kán mọ̀mọ́ ṣàṣetì mọ́ o, pé kán rúbọ kí ọ̀rọ̀ wọn lè yọrí sí rere o. Wọ́n ní ẹgbẹ́ ọ̀run ni kí wọ́n máa lọ rí bọ o. Ni wọ́n bá gbọ́ gbogbo ẹbọ tán ní kí wọ́n rú bí wọ́n ti rúbọ nìyẹn. Wọ́n bá ń bọ ẹgbẹ́ ọ̀run wọn náà, képe ẹgbẹ́ ọ̀run wọn lọ́sàn-án, wọ́n képe ẹgbẹ́ ọ̀run wọn lóru. Ẹ̀rí báwọn ẹgbẹ́ ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní bò wọ́n ní àṣírí. Oko tí wọ́n ń dá, àwọn ẹgbẹ́ ọ̀run lọ rí bá wọn tún oko yẹn ṣe lóru. Ọ̀nà tí wọ́n yẹ̀ tí ọ̀la, àwọn ẹgbẹ́ ọ̀run bá wọn ṣe níjọ́ tí àṣírí wọn bẹ̀rẹ̀ sí ní bò nìyẹn. Lọ́dún pé wọ́n bá láwọn ń ṣe nǹkan, àwọn ẹgbẹ́ ọ̀run wọn á ti pé síbẹ̀, wọ́n á ti bá wọn sí yọ̀ọ́yọ̀rí. Lọ́bẹ̀rẹ̀ sí ní yin àwọn awo wọn. Àwọn awo wọn ní Ifá ṣé èèyàn ò sí gbẹ́kẹ̀lé. Àsòrí ni kéèyàn gbẹ́kẹ̀lé kó dẹ̀ gbẹ́kẹ̀lé Olódùmarè. Ó gbẹ́kẹ̀lé àwọn ẹgbẹ́ ọ̀run ẹ̀ níjọ́ tó bẹ̀rẹ̀ sí níjó tí wọ́n yọ̀. Náà yin awo láwo yin Ifá. Wọ́n níbẹ̀ ni abaláwo àwọn ṣe ń rí Ifá. Ẹyẹ kékeré abohùngórógó adúbá fún ẹ lóde àbẹ̀dó lọ́jọ́ tí wọ́n sun gbogbo tí kan ò yọrí. Wọ́n ní kọ́kàrà nílẹ̀ ẹbọ ni kán wá ṣe. Wọ́n gbẹ́bọ lọ́pọ̀lọpọ̀, wọ́n rúbọ, wọ́n gbèrú, wọ́n tèrú. Àwa kéré o, àwa ò pọ̀. Àwa tó eré ṣe lábẹ̀dó wa, àwa ò bẹ̀bẹ̀ ṣeré mọ́. Ifá pípẹ́ ni ọba ẹgbẹ́ ọ̀run pé ọ̀rọ̀ rẹ̀ yóò dijó, ọ̀rọ̀ wọn yóò dayọ̀, wọn ó ṣàṣeyọrí o. Àbọ̀rú àbọ̀yè òṣìṣẹ́.